dídé ní tewé adé fún ìláàfin apèdè bí ẹni jẹṣu fún ìláàfin apèdè àrà. mo tuntun dé sí gbàgede tèmi tèdè ìwúrí àní mo tuntun dé tèmi tèdè àrà. tọ́lọ́hun ọba mi fi jíǹkì mi èmi náà kọ́ o ọlọ́hun ọba mi ni torí iṣẹ́ oríran mi lèmi ṣe ọ̀nà orí lálẹ́ lèmi ń tọ̀. adéròǹkẹ́ ìbíróǹkẹ́ róǹkẹ́ o ayabolúwájí bámidélé ló ń ṣọdún o. gọ́ngọ́ ti sọ kutuku ti wú ariwo ayọ̀ lọ́ọ̀dẹ̀ róǹkẹ́ ọlọ́jọ́ ìbí tòní mo bọ́ ọyọ̀ torí ẹni ọjọ́ ìbí rẹ̀ bàbá láyé tó bá láàyè irú wọn ló yẹ kó sọpẹ́ níwájú pẹpẹ. 50 years lórí òkè èèpẹ̀ ó tọ́pẹ́ ó jọpẹ́ lọ. èmi mọ̀lé ọlọ́jọ́ ìbí tòní o pápápá ẹ jẹ́ ń gbé yín débẹ̀. ìlú Ìsì Èkìtì láti bí olóríire ọmọ àtọkọbọ mọ́ọ̀síbì kan ni wọ́n ń ṣe. ẹbí mìlà nílé abógunlóko ní ìṣẹ̀lẹ̀ bàbá rẹ̀ káre o ọmọ ọ̀ṣunṣun ọ̀wọ̀lọ̀ lẹ́gbẹ̀rún wo ọmọ adégúngún lóko mútùrú ṣeré alẹ́ ọmọ òwò ṣèkéré kan mí kí akáṣe yìí ṣàmọ́dún ọmọ alágbàlá jìgìjìgì ọ̀nà ẹ̀mí ládò kúùkú ẹyẹ làgbàlá yà í sí mẹ́mọ́mọ́ ọgbọ́n kẹrin kò ojú méjì onígorogo nílé ní mìlà pápápá jẹ́ǹdé bí ọmọ wa níbi tí ń ṣe lé ìyá rẹ̀ ńlẹ́ ó adéròǹkẹ́ ọmọ ọba ọmọ ọwọ́ ọmọ ẹkùn láàfin ọbẹ̀ ni lórí ọyàn wa ó pani lójó òkúre ni òwe ọmọ ikú bàbá yèyé aláṣẹ ìkejì òòṣà òdìó ọmọ àgbógbómọjàké gbọmọ ní burúkú orí o agbárajaga ọrùn olórí ojú ní èjùbọ àyọkọyọkọ àkùn èrú ọmọ wa náà mẹ́ẹ̀bá ọmọ wa mẹ́ẹ̀bá ni èní lè ní jẹ́ ẹni abẹ lọ́wọ́ ẹ̀rọ Rónkẹ́ jẹ́ ń délé ọkọ rẹ olóríire tó fẹ́ o tó pe fún ìlàáfin wípé kí n wá kí ọ sí gbàgede ó dilé ọkọ rẹ Bolúwájí Bámidélé ọmọ oníkọ̀lé ọbaláyáṣọ ìkọ̀lérun máṣọṣe hàn tàlàbọ̀ṣe ìkọ̀lérun máṣọṣe kan tàlàbà kòkó ekuku iṣẹ́ mọ́rùn máṣọṣe ìṣẹ̀dálẹ̀ ibi agbé bí yín lọ́mọ ni ọmọ olóṣè méjì gbárímìrìmì kanlẹ̀ ọmọ olókè méjì takọtabo lórí ara wọn ọmọ ọlọ́dàn àrókùròbẹ bóbìnrin yàgàn bó délé ẹlẹ́kọ̀lẹ́ ábí méjì ẹbí nílé bàbá tó bí yín lọ́mọ ni fún ìlàáfin iṣẹ́ tí mo wá jẹ́ kì í ṣe àdájẹ́ o ọkọ rẹ olówó orí rẹ ní bí ọkàn rẹ ló rán mi níṣẹ́ tí mò ń jẹ́ o ó ní pé òjòjò níṣòwò kó máa nájà ó ní kokoko lára ọ̀tá lé ó ní lọ́gbọ̀n látàrí ń di tiẹ̀ ó mọ nísì ni o ò ní pẹ̀dí láéláé o nínú eégún ni mọ̀rìwò pé ṣọlá ọlá rẹ kò ní dín o níkún owó àníkún ọmọ àníkún o mèremère gbajúmọ̀ rẹ kò ní di rádaràda ọmọ aráyé kò ní fẹ́ gbà fún ọ lóúnjẹ tán bá wá sọ pé Tálákéwì àrà tí ń pèdè àrà Olúwatóyìn Kúpolú ìta àmọ̀ sí fún ìlàáfin Abọ́lódé Ifẹ̀ lójú ni wá ayẹyẹ ṣáà níṣẹ́ tiwa.